cannot get to God unless you walk in way of purity. He wants you to be holy. Seek God, fear God, and love God. What God does is what man can never do. For I am not ashamed of the gospel of Christ, for it is the power of God unto salvation to everyone that believeth. You have found grace with God. He must have done something right. He added value to his life. Ó lè mọ Sáàmù Olúwa olùṣọ́-àgùntàn mi èmi kì yóò ṣaláìní láti òkè désàlẹ̀, ṣùgbọ́n kò jẹ́ aláìní nítorí pé ọ̀nà t'Ọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Ó tiẹ̀ ti ṣe fún ẹ kó o tún máa lọ bá wọn lọ sínú Psalm 34 verse 10 pé ọmọ kìnìún wa máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Ṣùgbọ́n o láti bi ara ẹ, kí ló dé tí mo jẹ́ aláìní? Why do you still lack? Ǹjẹ́ o ti lè rò wípé ó ṣeé ṣe kó jẹ́wọ́ gangan ní èrèdí tó fi jẹ́ aláìní? It's possible. Psalm 119 verse 67. Ó ní kí a tó pọ́n mi lójú, èmi ti ṣìnà, ṣùgbọ́n nísinsìnyí èmi ti pa ọ̀rọ̀ rẹ mọ́. Tó bá kà dé 68, ìwọ ṣeun, ìwọ sì ń ṣe rere, kọ́ mi ní ìlànà rẹ. You cannot be in tribulation if you're on the right path. Before you can be put into tribulation, you will have been led astray. And there's so many people that have been led astray today in the church of God, in their place of work, in their family. They have been led astray because of the things of the flesh that negates the things of the spirit. And they believe in that being led astray that they are on the right path. And you know the scripture says that and that's why I said, have you for 1 minute thought about it that you might be the reason for why you are in want? I'm here to tell you that you may be the reason you are lacking in several aspects of your life. Ó lè jẹ́ ìwà tàbí iṣẹ́ ló fi ń dènà èyí tí ṣe ìbùkún rẹ̀. Ló fi ń dènà ìṣẹ́gun, ló fi ń dènà ayọ̀. Nínú ìgbéyàwó tàbí à ń wọ́kọ tàbí à ń wáya, ìwọ pàápàá lè jẹ́ ẹni tí ó ń dènà yẹn. Ó dé sí máa rò wípé báwo lè ṣe rí bẹ́ẹ̀. Ó ní mo ṣe pé ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu ní why you may still lack good things. Ìdí tí ó fi ṣe é ṣe fún ẹ kò má ní ohun tó dára. Onígbàgbọ́ ni ẹ́ ṣùgbọ́n o lè má ní ohun tó dára. Ẹ jẹ́ ká lọ sí Jeremiah orí 5. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 25. Bẹ́ẹ̀ ni wọn kò wí ní ọkàn wọn pé ẹ jẹ́ kí a bẹ̀rù Olúwa Ọlọ́run wa wàyí, ẹni tó fún wa ní òjò, àkọ́rọ̀ àti àrọ̀ kúrò ní ìgbà rẹ̀, tí ó fi ọ̀sẹ̀ ìkórè tí a pinnu pamọ́ fún wa. That is the Lord of provision. That's Jehovah Jireh. Tó o bá ní ìbẹ̀rù Ọlọ́run, òjò àkọ́rọ̀ àti àrọ̀ kúrò ìyẹn ní ìbùkún ìní, ó lè má di ọ̀dọ̀ rẹ̀ nítorí pé ò ní ìbẹ̀rù fọlọ́run. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 25. Ó ní àìṣedéédé yín ti yí gbogbo ohun ìwọ̀nyí padà, àti ẹ̀ṣẹ̀ yín ti fa ohun rere sẹ́yìn kúrò lọ́dọ̀ yín. Òjò àkọ́rọ̀ àti àrọ̀ kúrò, ìbùkún òní tó jẹ́ àjẹjẹ tó kò jẹ́ tìrẹ mọ́ nítorí pé àìṣedéédé rẹ ti yí padà. Béèrè lọ́wọ́ rẹ bóyá àwọn nǹkan tí mo fẹ́ kà sílẹ̀ yìí nínú ìwé Jeremiah ni bóyá o jẹ́ ara ẹni tó jẹ́ pé ara abẹ ló wà. Ẹ jẹ́ ká wo verse 26. Nítorí láàrin ènìyàn mi ni a rí ènìyàn ìkà, wọ́n wò káàkiri bí bíbá ẹni tí ń dẹ ẹyẹ, wọ́n dẹ okùn, wọ́n mú ènìyàn. Tó o bá jẹ́ ènìyàn ìkà, o láti ṣe aláìní. Tí o bá ń wò káàkiri tí o ń bá ní kọ̀kọ̀ láti ṣe ibi láti dẹ okùn sílẹ̀, wàá ṣe aláìní. O lè ní ọrọ̀ lójú ara ẹ, ṣùgbọ́n o jẹ́ aláìní ìjọba ọ̀run. O jẹ́ aláìní ohun tó dára. O jẹ́ aláìní èyí tí ṣe ìbàlẹ̀ ọkàn nítorí pé o ń ṣe ibi. Bí rẹ, ṣé wọ́n wà lára ẹ̀wọ̀n tí a rí ní verse 27? Bí àgò tí ó kún fún ẹyẹ, bẹ́ẹ̀ ni ilé wọn kún fún ẹ̀tàn. Nítorí náà ni wọ́n ṣe di ńlá, wọ́n di ọlọ́rọ̀. Ó ní mo ṣe sọ fún ẹ pé aláìní tá à ń sọ ìkó ń ṣe tí owó ni à ń sọ̀rọ̀ nípa èyí. Ó ní ẹ̀tàn, ṣùgbọ́n ó ń di ọlọ́rọ̀
nípa iṣẹ́ ibi, nípa ẹ̀tàn, you will still lack. Ó ní wọ́n sanra, wọ́n ń dán, pẹ̀lúpẹ̀lú àwọn rékọjá ní ìwà búburú, wọn kò ṣe ìdájọ́ wọn kò dájọ́ ọ̀ràn aláìní baba kí wọ́n lè rí rere, wọn kò sì dájọ́ àre àwọn tálákà. Ó wà ní ipò ńlá, ipò ìdájọ́, ipò tó ń ṣe ètò, ṣùgbọ́n ò ṣe ohun tó tọ́. Ó sì ń béèrè pé why do you still lack? Ìbéèrè ẹ̀kù kan, ó sì máa béèrè pé kí ló jẹ́ tí ó jẹ́ aláìnígbà tó bá dọ̀run. Nítorí àti àwọn ènìyàn tí wọ́n rò pé tí wọ́n rí bí rẹ, tí Ọlọ́run bá fún wọn ní àyè láti bọ́ sí ọwọ́ ọ̀tún ọmọ ọ̀dọ̀ rere. Ẹ wá lọ sí verse 31. Ó ní àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ èké, àwọn àlùfáà ṣe àkóso lábẹ́ ọwọ́ wọn, àwọn èèyàn mi sì fẹ́ kí ó rí bẹ́ẹ̀, kí ni ẹ̀yin ó sì ṣe ní ìgbẹ̀yìn rẹ̀? That's the question you must ask yourself now. You have been prophesying falsely. Òun fún ọ ní òun jíṣẹ́ èké. Àwọn tí wọ́n sì jẹ́ ẹ̀tọ́ ẹ̀kọ́ tó ẹ sọ́nà, wọ́n wò bẹ́ẹ̀, wọ́n fẹ́ kó rí bẹ́ẹ̀. The Bible says they love to have it so. Bó ṣe ń jíṣẹ́ èké yẹn ó tẹ́ wọn lọ́rùn. Wòlíì Èlíjà ó béèrè lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ wa. Tádúrà ẹ̀ ò bá gbà, á ní máa fi tọrọ. Wòlíì tí iṣẹ́ tó jẹ́ ni pé ẹnìkan tó lówó nínú ẹbí, nínú ìjọ, ìwọ ni kó máa tọ́jú. Nígbà tó o bá lè jẹ́rú iṣẹ́, aláìní ló máa jẹ́ throughout your life. Aláìní tayé ìkéré, ohun tó wá burú jù ni pé o dẹ̀ máa jẹ́ aláìní nígbà tó bá dé ìjọba ọ̀run, nítorí pé o fi òdodo ṣe, o ṣe jẹ́ kọ́ lọ́n tọ́jú ẹ̀. Eléyìí ló mú mi lọ sí ìwé Mark. Àwọn ènìyàn rí Jésù, wọ́n ló ń fi ẹ̀mí èṣù lé èṣù jáde. Ó wá béèrè lọ́wọ́ pé ó ní bí ìjọba kan bá sì yapa sí ara rẹ̀, ìjọba yẹn kì yóò lè dúró. Eléyìí ni mo fẹ́ gẹ́gẹ́ bí àyàbá gbogbo àwọn olóṣèlú, àwọn pátì tán tóbi ní Nàìjíríà. The first thing tó máa rí inú wọn ni division. Tó bá ti big tán, wọ́n á dẹ̀ ní division. Tó bá ṣe congress ní state kan, wá ní congress méjì. Ìyapa nìyẹn, báwo ni ìjọba yẹn ṣe lè dúró? Wọn ọ̀dẹ̀ rẹ̀ ní sọ fún wọn. Bíbélì ló sọ léyìí o. Ó ní tí ìjọba kan bá sì yapa sára rẹ̀, ìjọba náà kì yóò lè dúró. Láti world level, chairman kan á dìde, another one á dìde. How do you understand? So Jésù sọ fún wọn bí yìí pé òun ò lè jẹ́ ti èṣù kó máa tako èṣù. 27 yẹn ló interest mi jù, ló dẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń bẹ̀ sọ lẹ́nìí. Kò sí ẹni tí ó lè wọ ilé ọkùnrin alágbára kan lọ kí ó sì kó ní ẹrù lọ bí kò ṣe pé ó tètè kọ́ de ọkùnrin alágbára náà ní okùn. Nígbà náà ni yóò lè kó ní ẹrù ní ilé. You cannot go in and get blessing from the Lord when the man that is guiding your house is evil. Èṣù dènà sí ọ̀nà rẹ, ó ń dí ẹ lọ́wọ́, ó dẹ̀ ní ó yẹ kí o ṣe oríire. Tí ẹ̀ṣẹ̀ bá sì wà ní ẹnu ọ̀nà ẹ, o lè rí oríire gbà lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá gbà, irú èyí tó wà ní Jeremáyà ẹni, ó gba irọ́ ni, nítorí pé kò ń ṣe ètò tí ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó ṣe pàtàkì fún mi àti wọ́n pé ó ṣeé ṣe fún ẹ kó o sì di aláìní bó tilẹ̀ jẹ́ onígbàgbọ́, nítorí pé kò ṣèfẹ́ Ọlọ́run. Bóyá kó o yẹra ẹ wò. Àwọn òyìnbó ní when they are looking for solution for a problem, sometimes you look inward. The solution you are looking outside may be inside you. The same òyìnbó ló máa sọ pé look outside the box. But I'm telling you that the òyìnbó knows that it is possible for you to have the solution to your problem within yourself. Is it in your house? Sometimes you are suffering as a man, your home is upside down because your wife is there as a problem. Ìyàwó ẹ̀ ló dúró síbẹ̀. Tí wọ́n bá dẹ̀ di alágbára èṣù tí ṣe ìyàwó ẹ̀ yẹn, ire ò lè wọlé, ọrọ̀ ò lè wọlé wá síbẹ̀. Kò lè kó ibi yẹn kúrò, kó replace ẹ̀ pẹ̀lú ọrọ̀. Just like ẹ tó fẹ́ jí nǹkan lọ́dọ̀ ẹ tó fẹ́ fún ẹ ní ire náà kò lè múre wá nítorí pé èṣù ti dènà ẹ̀. Ó lè jẹ́ ọkọ ẹ ló ń dènà rẹ̀. Níjọ́ tí àdúrà ẹ bá fi gẹ́gẹ́ tó fẹ́ jẹ́ ìtọ́gbà lọ́kọ ẹ máa gbéjà wá, á dẹ̀ make sure pé ó ṣe nǹkan yẹn torí kò fẹ́ kó ṣoríire. Ìwọ pàápàá lè máa dènà orí ẹ nítorí pé gbà tó ibi tó yẹ kó ti dúró sí di òdodo, ìdírọ̀ ló dúró sí. Ó dẹ̀ ń justify fún ẹ nínú ọkàn rẹ pé àbúṣe kórìí ni ẹ mo ní láti ṣe bẹ́ẹ̀ ni bọ́lọ́run ti rán mi nìyẹn. Meanwhile, bó ṣe máa ṣe tó fi máa kú nìyẹn nítorí wípé o mọ̀ wípé ìwọ gangan ni ọkùnrin alágbára ni tí ó jẹ́ pé gbọ́dọ̀ dé kó tó jẹ́ pé ire wọlé.
ìyẹn ní ṣẹ̀ṣẹ̀ tó wá látọ̀dọ̀ rẹ̀. Mo rọ̀ wá lẹ́ni, ẹ jẹ́ ká yẹ ẹnu ara o, ká wo ṣé kìí ṣe pé àwa pàápàá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ló ń dènà rẹ̀. O ti gbàwẹ̀ sú ẹ, o ti lórí òkè olókè sú ẹ, ṣùgbọ́n ẹnìkan lọ sí ibi tí wọ́n ń lọ yẹn bó ṣe ń débẹ̀ orí gbà, wá wò pé kí ló ṣe, ṣé wọ́n ti ṣíwèé fún ni, pẹ̀pẹ̀ oògùn owó náà ṣe fún un, ta ló mú lọ síbì kan láì mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń ṣiṣẹ́ lórí ẹ̀, ló ń ṣiṣẹ́ nínú ayé ẹ̀. Mo rọ̀ wá, ẹ jẹ́ ká yẹra wa wò gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kó má jẹ́ wípé lẹ́yìn tá a jẹ́ onígbàgbọ́ àtúnjẹ́ aláìní. Àwa dàbẹ̀ pé ìgbà t'Ọlọ́run sọ pé nínú Bíbélì pé Olúwa ni olùṣọ́-àgùntàn mi kì í ṣaláìní. Ṣé bó sọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n ṣé wọ́n ṣe iṣẹ́ tó yẹ kó ṣe? Ṣé wọ́n tiẹ̀ jẹ́ kó jẹ́ olùṣọ́-àgùntàn ẹ̀? Ó jẹ́ olùṣọ́-àgùntàn ẹ̀, ó kì yóò ṣaláìní. Ṣùgbọ́n bó ti kúrò ní ìyọ́ Ọlọ́run, ó lọ sọ́dọ̀ bàbá yẹ̀mí wò, ó lọ sọ́dọ̀ wòlíì èké ni tí Jeremáyà sọ ń pa ẹ̀. Ó dẹ̀ ní ìwọ yóò rí ire gbà lọ́dọ̀ rẹ̀. Àdúrà mi ni pé ẹ̀ṣẹ̀ tí dènà oore kò ní dènà oore wa lórúkọ Kristi. Bá a ti ń lọ nínú ìtìṣẹ́ ọdún tó ń súnmọ́ tó ń lọ yìí, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká dé ìjọba ọ̀run kò ní dènà wa lórúkọ Kristi. Nígbà tá a bá wà ní ayé yìí, àwa kì yóò ṣe aláìní torí pé a ó súnmọ́ Kristi. Nígbà tá a bá tún dé ìjọba ọ̀run, àwa kì yóò ṣe aláìní torí a fi ìjọba ọ̀run ṣe jẹ. Nígbà tó bá dé, gẹ́gẹ́ bí ìjọba ti ń sọ ní gbogbo àgbé ká múra sí bíbọ̀ Kristi, àwa kì yóò ṣe aláìní torí wọn ní wá wá ti lórúkọ Kristi. Shalom. I believe you've been greatly blessed through today's message. And I would like to invite you to join us at Christ Arrival International Church, Gethsemane Parish, every Sunday at 9 a.m. for our Glorious Day service. We are located off Ibadan-Oyo Expressway. I would like to see you around, and I'll be glad to welcome you. God bless you as you come. Shalom.